Hello, I'm all here. The you and the world you. Ekule. Welcome, guys. Welcome on board. And your local. Your pen. Just a fishini. And you lawa wale new. Hey. Oh my shame for moto sukuti yaren bro. And your local. Guys, I love you. What's up? What's been cooking? It's Hand for Short Life and Director. Concerning our today's program, we are addressing vehicle owners, okay? I told you earlier before, I told you many times, negligence and carelessness is rampant and is uncalled for. But Life and Direct right now, please press the red button. Subscribe, guys. Don't forget to subscribe. I'm your lover. I empower your living. And so be that yeah, that she bought a man. A man back will to subscribe. She move by me, dada. And you also aki and you know I do pay for loan. I want local. I want one lane. I want ba one local sofo. And it's if I'm about to see aki be aki to tala ramun. She should be tawa soro soro. She say she be timi omo wale de you one day. Ka wi fun ni ka gbo ka so fun ni ka gba oni yomo eniyan eyan olopo efeso se mi o lopo looto sugbon mo mo bo se ri. I have been in the system several times. Inu ebi ti mo ti jade inu ebi oko ni oko ti baba mi ni ko lo nka. Likewise my late mom, she has 3 cars. Okay, so what I might not have my own personal car, but I can assure you I know what I'm saying. Take heed. Many of you are reckless drivers. Awa ko lo si lo po ju laarin ayin oloko. Eyan buruku lo de ti be yan reje. Se ti ra won a ti esigbo ta won to sise to ni oko won to je pe ogun won ni oko won. Se ti ra won to je pe latari pe baba mi loko, iyawo mi loko, afesona mi loko, ore mi loko, ebi mi loko lo fi wa ko. Eyin le ko ba won yoku to fi ropo lori buruku e to so lori ni gbugbe to ba tin wa moto. Ki lo je latari pe eni oko a le rin mo ki tun se yen eyin le mo ti osiju la yi olo ma je para yin eyin oloko latabi se ni my darling. The reckless drivers, look at the public drivers. Say wa won lo awon awako gogogo taye ma wo ko won so go awon danfo gogogo won e wo si ti won se kiri laye odi oni eyin le mo ti ju gogogo awako. Yala awako adani ni aba awako gbogbo aye loni aba won to ni oko ti won gogo. They said one apple spoil the other apples. There are some dignified people among you people, but it's rare nowadays. It's rare. Why do you misbehave just because you have privilege to a vehicle? Most of you are drunk hearts. Even when you are not drunk, you drive recklessly and you misbehave character wise, even if you are not driving. Being having privilege to a vehicle has gotten into your skull. There, what about? It's for us to see you, you are seeing you, any uncle. Kini awon won ni won pe ni oloko awon to ni oko ti won a de mo pe owo kekere ko ni oko bo ti e se pe oko to ti lo fe ku ni won ma so won ni ko sa Abuja lori oko oko o se nkan ti yan ko le ri he ati wo so bo de ru ka to wa ni pe yan fe ra oko a mo pe to ba ni oko nkan re lo gbe gbogbe se laye e to de so e ti de pe ki so na lo oko sugbon latari ko sumo olorun abo sumo en to ni oko lo fi di e to wa ko na a ki yi. Sugbon kilo ti de se bi o ma le drivers, we are addressing you, all of you, that you are privileged to driving. You are driving one way or the other, either the vehicle or is yours or not yours. Why do you trade your integrity? It's rampant these days. People are careful when they are walking in the street. You drivers don't even care to horn. We don't know what is pursuing you or what you are pursuing. You are ready to destabilize people's lives just because you want to drive around the place. You are going somewhere with your car. You people are not principled. And yet you see the government, the road safety to be overprotective. They are not overprotective. They know what they are saying. And nobody is envious of you. Nobody is mocking you. Hey, what are you turning this like? Kile fe faye dano? La pari pe lo mi ti ni o ni oko. Abo nko lo ni to ko nwa ko.
o si fi da ile oni leru obo iyawo ni iyawo lo ti gba won ti baye je won ti puro fun won le ano kilo ni kilo da teni ko dari alaaru to nje breja won ri e lo nje e fe so se e ma dile aye mu take life simple take everything easy. I don't have my own personal car, thank God, but I know what I'm saying. I'm from a welfare family. Apart from that, I had my driving school when I was in Cairo here. I was still driving white in every area. I know what I'm saying. Watch it. You know when you are in a foreign country, it's not most times that you buy your own car, it depends. There was a time I wanted to rent my own personal car. I want to be paying bills for car monthly. But why eventually I didn't rent the car when I was learning my driving and I didn't finish my driving school also is because I don't have a residence. Although it's easy to hold my own car, but they advised me in case, even though the car is licensed, it's easy, yeah, police report, everything. But a friend advised me that what do you need a car for? Do you have residence in this country? A friend that just came back from prison, who is from Uganda, he advised me. He talked to me, he advised me. You might be able to afford a car in this country, don't get it here, don't get it the arrest. If you have your residence, I can guarantee you go and get it. Bí mo ṣe sọ rẹ̀ yìí tèmi, mo lè má lọ kọ́ tèmi, ṣùgbọ́n gbà kọ́ wà tí mo gbé gbèsè, tí mo ti ẹ̀dí rí ọkọ̀ tí mo fẹ́ máa sanwó ẹ̀ lóṣooṣù. Tí mo máa ń ya ọkọ̀ nílùú ìní tó bá lè ra ọkọ̀ ẹ̀ látàrí fàlejò ní ẹ́, o lè ya ọkọ̀ lóṣooṣù wa máa sanwó níparí oṣù. Mo dẹ̀ ti ń kọ́ ọkọ̀ wíwà. Ṣùgbọ́n ọ̀rẹ́ kan ọkùnrin ní láti ọmọlúù Uganda, ọmọ èèyàn ńlá ni ṣùgbọ́n mi ò ní dárúkọ, ó ṣẹ̀dé látẹ̀wọ̀n ni ló sọ fún mi pé ṣé mo rí pé mi ò rí òun lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Irú àwọn wàhálà báyìí náà ló mú un lọ sẹ́wọ̀n pé ṣé mo níwèé ìgbélùú, mo ní mi ò níwèé ìgbélùú o. Ó ní kí n má gbìyànjú àti ya ọkọ̀ máa sanwó. Ó ní tí àlejò bá ní wàhálà pẹ̀lú ọkọ̀ nílùú yìí, nǹkan tó máa kọ́kọ́ béèrè ni pé ìwé ẹ̀dà. Wọ́n fẹ́ fún mi níwèé ọkọ̀ ṣùgbọ́n mi ò níwèé ìgbélùú. Mo dẹ̀ rọra mú owó mi, mo ya sí ọwọ́ ara mi bu aṣọ. Mi ò máa ṣe bí wèrè bí ẹ̀yin awakọ̀ òde òní. Kí ni máa fi pa ṣe ohun ọwọ́ mi ò tó? Èmi tiẹ̀ ti bí Ọlọ́run. Tó bá jẹ́ pé látàrí pé kí ní ọkọ̀ ni máa ṣe wérewèrè mi ò fẹ́ lọ́kọ̀ láyé mi. Like I was saying, guys, I heed to my friend's advice that truly this place is not my country. I wasn't behaving like many of you reckless drivers who are self-centered just because you just want to show off. If I'm a person that wants to show off, I wouldn't have taken his advice because we have many different mamnari from Nigeria, from any other country who owns a car in this country. They don't even have a driver license, not to talk of residence. I have a lot of friends like that. Mi ò kọ fẹ́ fara wé wọn ni. Mo dúpẹ́ pé ìwé tí òbí rán mi kò gbèrí tẹ́tẹ́ yàn bá fún mi ní ìmọ̀ràn ọlọ́gbọ́n màá gbà. Wọ́n pọ̀ dáadáa nílùú tí wọ́n ní ìwé ìgbélú, tí wọ́n tiẹ̀ ní ìwé wakọ̀ gan, tí wọ́n ní mọ́tò, tí wọ́n ní ọkọ̀ tiwọn, wọ́n dẹ̀ jálejò nílùú yìí. Èmi ò fẹ́ dàbí àwọn yẹn. Mi ò ṣàwọn tó ṣàfẹ́ máa ṣe ṣeárí mi. Ó gbà mí nímọ̀ràn. Má lọ kó sí wàhálà fẹ́ pé ẹbí ò ní bọ́ǹbẹ̀ àjòjì ló wà. Tó bá níwèé ìgbélú, má lọ já ọkọ̀ kankan. Ẹ̀yin ọlọ́kọ̀ kí ló mú yín kí ni nǹkan tó ń ṣe lọ́dẹ̀ sí jólẹ̀? Látàrí pé o ní ọkọ̀ ayé ò lè mímọ́ olówó ọjọ́kọ̀ tí ò jẹ́ káráyé gbádùn. What is your problem? What is your stress? Why are you constituting new fans in the society? What are you? I hope you are not getting this message twisted. If you know what I've been through walking in the street, just because a different manari holds a car, at times some people even, they don't bother to haul. You just have to move away your body hastily before it's too late from their stupid car. Some people will horn and use the horn deliberately to disorganize you. And you don't know them before. They will not horn politely. All these vehicle owners, while they are driving, they misbehave in the street. And even if you tell them to wind down, you tell them, why are you like this? They drove off. Oríṣiríṣi ìwà wèrè ìwà ọlọ́tí ló wà láàárín àwọn ló wà lọ́wọ́ àwọn tí ń wakọ̀. Ẹ̀bá fẹ́ tọ̀ ṣe. Ìjọ́kọ̀ lèmi àtẹ̀gbọ́n mi wá ń sọ̀rọ̀ lónìí kí n lè máa wo ọkọ̀ yìí tọ́ ma ráyé ṣe bí pé àwọn fẹ́ para wọn. Ọkọ̀ ò lọ títí o. My cousin was lamenting because there was a time that
you know, I'm a fan of techno. So I was checking, they would bring it on YouTube or online for you that techno, anybody, any of your fans that they are Luxottis car. There was a time that I read of Justin Bieber. But in Nigeria, the people rated number one in the area of having luxurious, expensive, classic car before it was the Starboy Whiskey. But when Davido bought 72 million Bentley, even though Techno has gotten Bentley before any one of them, I think, yeah, Techno got his own Bentley and it might not be as expensive. When he got his own 72, they said that Davido has broke the record.